Counting or numbers in Yoruba. Kíkà ní èdè Yorùbá. Counting. Counting. Kíkà. 1. Ọ̀kan. 2. Èjì. 3. Ẹ̀ta. 4. Ẹ̀rin. 5. Àrún. 6. Ẹ̀fà. 7. Èje. 8. Ẹ̀jọ. 9. Ẹ̀sán. 10. Ẹ̀wá. Counting. Kíkà. 11. Ọ̀kànlá. 12. Èjìlá. 13. Ẹ̀tàlá. 14. Ẹ̀rìnlá. 15. Ẹ̀ẹ́dógún tàbí àrùndínlógún. 16. Ẹ̀rìndínlógún. 17. Ẹ̀ẹ́tàdínlógún. 18. Èjìdínlógún. 19. Ọ̀kàndínlógún. 20. Ogún. Counting from 30 to 100 in tens. Kíkà láti ọgbọ̀n dé ọgọ́rùn-ún ní mẹ́wàá mẹ́wàá. 30. Ọgbọ̀n. 40. Ogójì. 50. Àádọ́ta. 60. Ọgọ́ta. 70. Àádọ́rin. 80. Ọgọ́rin. 90. Àádọ́rùn-ún. 100. Ọgọ́rùn-ún. Counting 110 to 200. Kíkà ọgọ́rùn-ún lé mẹ́wàá dé igba. 110. Ọ̀rúnlémẹ́wàá. 120. Ọ̀rúnlélógún. 130. Ọ̀rúnlélọ́gbọ̀n. 140. Ọ̀rúnlélógójì. 150. Ọ̀rúnléláàádọ́ta. 160. Ọ̀rúnlélọ́gọ́ta. 170. Ọ̀rúnléláàádọ́rin. 180. Ọ̀rúnlélọ́gọ́rin. 190. Ọ̀rúnléláàádọ́rùn-ún. 200. Igba. Counting 300 to 1000. Kíkà ọ̀rúndínrín-wó dé ẹgbẹ̀rún. 300. Ọ̀rúndínrín-wó. 400. Irínwó. 500. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 600. Ẹgbẹ̀ta. 700. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. 800. Ẹgbẹ̀rin. 900. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. 1000. Ẹgbẹ̀rún. Counting 300. Counting 1100 to 2000. Kíkà ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà dé ẹgbàá. 1100. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà. 1200. Ẹgbẹ̀fà. 1300. Ẹ̀ẹ́dẹ́gbèje. 1400. Ẹgbèje. 1500. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ. 1600. Ẹgbẹ̀jọ. 1700. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán. 1800. Ẹgbẹ̀sán. 1900. Ẹ̀ẹ́dẹ́gbàá. 2000. Ẹgbàá. Counting 3000 to 10,000. Kíkà ẹ̀ẹ́dẹ́gbàjì dé ẹgbàárún. 3000. Ẹ̀ẹ́dẹ́gbàjì tàbí ẹgbẹ̀ẹ́dógún. 4000. Ẹgbàjì. 5000. Ẹ̀ẹ́dẹ́gbàta. 6000. Ẹgbàáta. 7000. Ẹ̀ẹ́dẹ́gbàárin. 8000. Ẹgbàárin. 9000. Ẹ̀ẹ́dẹ́gbàárún. 10,000. Ẹgbàárún. Counting 11,000 to 20,000. Kíkà ẹ̀ẹ́dẹ́gbàáfà dé ẹgbàáwá. 11,000. Ẹ̀ẹ́dẹ́gbàáfà. 12,000.
ẹgbàáfà 13,000 ẹ̀ẹ́dẹ́gbàáje 14,000 ẹgbàáje 15,000 ẹ̀ẹ́dẹ́gbàájọ 16,000 ẹgbàájọ 17,000 ẹ̀ẹ́dẹ́gbàásán 18,000 ẹgbàásán 19,000 ẹ̀ẹ́dẹ́gbàáwàá 20,000 ẹgbàáwàá. ẹ ṣé púpọ̀ ó dàbọ̀. Thank you very much. Bye.